ìjọba orílẹ̀-èdè UK wọ́n ti ṣetán báyìí láti dá ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó bílíọ̀nù dọ́là padà sí orílẹ̀-èdè Nàìjíríà, owó tí àwọn olórí orílẹ̀-èdè Nàìjíríà jí kó ní ìgbà kan àná rí. Ilé ẹjọ́ kan ní Chelsea ní ilẹ̀ Gẹ̀ẹ́sì wọ́n ti dájọ́ pé àwọn yóò dá dúkìá àti owó náírà padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló wáyé lẹ́yìn tí adájọ́ àgbà Chelsea tó pàṣẹ fún ilé ẹjọ́ kan ní orílẹ̀-èdè náà wípé lẹ́yìn ọ̀sọ́kà ní wàràǹṣeṣà kí wọ́n dá owó ọ̀hún padà sí ibi tó ti wá. Ilé ẹjọ́ náà ní owó tabua tó wà láwọn ilé ìfowópamọ́ ní orílẹ̀-èdè UK ni àwọn ò lò, bẹ́ẹ̀ ni àwọn ò fọwọ́ kàn. Wọ́n ní àwọn olórí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jí owó yìí kó wá láti bí ọdún 2014 sẹ́yìn. Ní báyìí o, Chelsea àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ó jíròrò láti mọ bí wọ́n ó ṣe dá owó yìí padà àti ọ̀pọ̀lọpọ̀ dúkìá tó jẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó. Ìjọba Chelsea sọ pé owó náà ni ìjọba Nàìjíríà fi ránṣẹ́ sílẹ̀ àwọn lábẹ́ àsíá wípé wọ́n fẹ́ fi ra nǹkan ìjà láti kojú ikọ̀ Boko Haram láàrin ọdún 2009 sí 2015. Ó ṣàlàyé síwájú sí wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀pọ̀ nínú owó tí ìjọba fẹ́ fi ra ohun ìjà wọ̀nyí ni àwọn kan tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí àdúgbò ni wọ́n lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ láti sọ owó yìí di tara wọn. Àtẹ̀jáde láti ọ́fíìsì àjọ àgbà Chelsea sọ pé ìgbàgbọ́ àwọn ni wípé mọ̀lẹ́bí àti àwọn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ níbi ètò ìjọba lọ́dún náà lọ́hùn-ún ni wọ́n lẹ̀dí àpò pọ̀ láti kó owó yìí pamọ́. Adájọ́ àgbà Mark Temple City ó sọ wípé ìjọba Chelsea wọ́n ti ṣiṣẹ́ takuntakun ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba Nàìjíríà láti gba àwọn dúkìá náà padà. Ó ní ẹjọ́ yìí ni àwọn gbọ́ tí àwọn sì ti tẹ̀lé ìlànà àti àṣẹ tí ilé ẹjọ́ pa àwọn láṣẹ. Wọ́n ní ní kété tí gbogbo ìwé àti gbogbo àwọn nǹkan tó bá ti yanjú tán àwọn yóò dá owó yìí padà. Ó ní ẹjọ́ yìí lẹ́ẹ̀kan sí i ó ṣàfihàn agbára òfin gbígbà àṣẹ tí a gbé kalẹ̀ lọ́dún 2018 èyí tó fàyè gbà wá láti gba àwọn ohun tí àwọn ènìyàn jí kó kí a sì dá wọn padà sí ibi tó ti wá. Ní báyìí o, mo ti ṣetán láti jíròrò pẹ̀lú ìjọba Nàìjíríà lórí ọ̀nà tí a ó gbà dá owó yìí padà àti ọ̀pọ̀lọpọ̀ dúkìá ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó bílíọ̀nù náírà ní àwọn orílẹ̀-èdè UK ni wọ́n ó dá padà fún ìṣèjọba Nàìjíríà tó wà lóde yìí. Ẹ jọ̀ọ́ ẹ bá subscribe pẹ̀lú dáhùn lọ́wọ́ ẹ bá subscribe.